بعفوك يا عفو فاعف عنا ومن كل شدائدنا أغثنا ومن كل شدائدنا أغثنا بعفوك. pẹ̀lú àmójúkúrò rẹ tí wọn náà bá máa ń ṣe fẹ́dà tó wo báyìí tó sì mójúkúrò mi gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀. يا عفو فاعف عنا. ọlọ́run ọba tí máa ń fojú fo àṣìṣe ẹni tí ó sì bá ní parẹ́ tí ó sọ di dáadáa dákun wá fojú fo àṣìṣe gbogbo ẹni kọ̀ọ̀kan wọ èyí tá a mọ̀ọ́mọ̀ ṣe ni èyí tá a mọ̀ọ́mọ̀ ṣe ni èyí tá a ṣe sí wa lọ́rùn ni ọlọ́run dákun wá fojú fo fún wa foríjì wọn ọlọ́run yááfì wa ṣàmójúkúrò fún wa ọlọ́run. بعفوك يا عفو فاعف عنا ومن كل ọlọ́run dákun ṣàmójúkúrò fún شدائدنا أغثنا. gbogbo lé kókó tí wàá ń ṣẹlẹ̀ sí wa ọlọ́run dákun là wá kó ń bẹ́ẹ̀ yọ wá kó ń bẹ́ẹ̀ kọjá kí dẹ́kun dé wa bá wa kára ó dẹ̀ wá kára ó dẹ̀ wá kára ó dẹ̀ wá kára ó dẹ̀ wá má jẹ́ kí شدائدنا أغثنا. ọba tí máa ń lani ní ọlọ́run dákun là wá kó nù lé kókó jẹ́ rọrùn dénú ayé wa ká má lòṣẹ̀mí ìdùnnú ká má lòṣẹ̀mí ayọ̀ ọlọ́run dákun wá ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa.